oúnjẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o Ṣòkòtì TV YouTube channel ẹ̀rìmọ̀ sẹ́lẹ̀kẹ̀ ètò tó yà kílálà pẹ̀lú olólùfẹ́ yìí o Abdulrasaq Adéwálé Ṣòkòtì alágbẹ̀dẹ ọ̀run àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràn-ìràn láwùjọ wa gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o Ṣòkòtì TV YouTube channel ẹ máa wò ó. Ìgbọ́n tó máa ń ṣẹlẹ̀ ní àní tẹ̀lé àwọn báàlì yìí mọ́ arrangement tó ń ṣe tó lóun àti Buhari ṣe kò kàn wá ti Buhari tarí pàpà ẹ̀mí wa ti bọ́. That is all Nigerians are expecting. Ẹkún yìí pọ̀ wọ́n ta orí èèyàn 7,000 wọ́n ta 21,000. In Abẹ́òkúta 20,000. Ẹ̀sà gbogbo ẹ̀ ní Nàìjíríà APC. Kí ni school wo ni Tinubu lọ? Jẹ́nẹ́ tó ń bá fà á lórí ọ̀rọ̀ sábẹ́nìkètè láyé ọjọ́ yìí. Ó lọ sí Oǹdó tó bí ẹ̀mẹ́rin tó lọ bẹ ọba Oǹdó kó bá òun bẹ Gani Fáwẹ̀mí. Tí Gani Fáwẹ̀mí ò bá kú, ibi tí Tinubu délé ni kò lè rẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bí Abacha ò bá pasaro wíwẹ̀. Bẹ́ẹ̀ni àwọn ọ̀dìlé àtàwọn tó wà ní Nàìjíríà tàwọn àwọn olè jáde torí wọn ò ní ìwé olódò ló wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣé wọ́n lọ wà pẹ̀lú aláìsàn ni wọ́n fún ẹ̀ bèrè question tó bèrè. Ṣé aláìsàn ló ní ká kó jọ? Tinubu tó ń rọrọ òkúta lé orí ọwọ́ ẹ̀ tọ́wọ́ ń pọ̀ bí ẹni tó wọ jí àyè. Ẹ̀tún ló tọ̀ lé ẹ̀tún mú bọ̀. Ẹ ṣe ra bẹ́ẹ̀ pàtó mi lẹ́kọ̀ọ́ máa lọ sí ibi tó ń kọ́ àwọn gúrúùpù sí. Wọ́n sọ má lè tán Abíọ́lá jáde tó ń fẹ́ gbà náà pa. Lẹ́yìn Tinubu tí ò lè fojú ọ̀pọ̀ tí wọ́n pè ṣé orí téèyàn bá fẹ́ gbọ́ bá. Both accountants, sir. Both accountants. Oge accountant ní lọ́kì wa àti sójà tí ò ní certificate àbí? Gbé bèrè lọ́wọ́ Tinubu apààyàn. Tinubu tó ń ba tèèyàn jẹ́. Tinubu tó ń palẹ̀ onílẹ̀. O lè ní kó wá àfẹ́gbẹ́ olúwa wá sùn àwọn gbé Nàìjíríà lè lọ́wọ́ títà ṣe rí ẹsẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ mí iná ìgbàgbé kò sí kankan bẹ́ẹ̀ kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ọjọ́ ẹ̀yin èèyàn ẹ dákun torí Ọlọ́run ẹ̀yin èèyàn mi mo kí yín nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibikíbi tí ẹ bá ti ní láǹfààní àti máa wò mí. Ṣẹ́rí mo fẹ́ fi nǹkan tí wọ́n ń pè ní èèyàn mo fẹ́ fi hàn wá lénìí. Mo fẹ́ fi ìbẹ̀rẹ̀ àti òpin Tibetan Marcus Tibetan mo fẹ́ fi hàn yín lénìí. Òní ni Saturday bó tilẹ̀ jẹ́ pé alẹ́ la wà alẹ́ Saturday bíi after 12 la wà báyìí alẹ́ Saturday ní Nàìjíríà. Òní lọ́jọ́ tó lọ́ǹchì ìwé ẹ̀ lọ́jọ́ tó lọ́ǹchì ìwé ẹ̀ mo wá fẹ́ kéyìn èèyàn mọ ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń rò bí ó ṣàṣìbí ni àwọn Ṣòkòtì ò ní lè pọ́ṣú ẹ̀ mọ́ ó ti ṣàṣì wọn ó ti ṣe kíní ẹlòmíì tí ẹ fẹ́ lérò pé bóyá mo ti lọ gba owó lọ́wọ́ ẹ̀ ní ìgbowó lọ́wọ́ ẹ̀ o ṣùgbọ́n mo máa tan Tibetan yẹ́bẹ́ ìní fẹnu ara mi sọ ẹnu ara rẹ̀ náà ni ó fi máa sọ ohun tẹ́ fi máa irú aládàáwò wo ni Tibetan jẹ́ wàláì ẹnu ara rẹ̀ ni máa fi máa. Ṣé gbogbo yín lẹ gbọ́n tó sọ ń pa Tinubu yìí kó tó di pé wọ́n ṣe primary election nìyẹn o kó tó di pé wọ́n ṣe primary election mo fẹ́ àwọn prediction tó ṣe torí ìwé prediction làwọn èèyàn rà lé ní Saturday màá máa sọ̀rọ̀ yẹn later ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin èèyàn ó mọ àwọn prediction díẹ̀ tó ti ṣe sẹ́yìn léyìí tí mo bá lè rántí ìkànnì gbọ́ yẹn ẹ jẹ́ kí n tọrọ amú mi lẹ́lẹ́gbẹ́
kejebu kí n fi hàn torí mi fẹ́ kí fídíò yìí mọ̀. Ẹ̀yin èèyàn mi, bí ẹni tí wọ́n ń parọ́ fún ò bá mọ̀, ẹni tó ń parọ́ gangan gbọ́dọ̀ mọ̀ lẹ́mìí rẹ̀. Ó yá, bá mi play. It's like what? Like prediction. So this time, Kamala Harris, we win. Because in this book, I told you, the one we read the other time, that by July, August, Nínú ti last year. he's going to change his card. She will change his card. So automatically, when it was July, August, Joe Biden stepped down. And then the stepping down was just like what happened in the Bible. In the book of 1 Samuel 15, from verse 16, he said, the Lord has stopped your governance. Ó fẹ́ lè sọ pé The one was torí in 16. rotation ìjọba yẹn gan ni Ọlọ́run fi ṣe Bible. If I should go and elect a new king, how will it look like? He said, but don't worry. Human being can see the surface, but God himself see the inside. Then he got him there. And when they displayed everybody, the old sons, this he had. Then he now said, you know, sir, if these people who dress gorgeously fine here are the only children you have, that means God is sending you wrong job. Ẹ má jẹ́ kí n mú yín rìn jìnnà. Ṣé rí, mo fẹ́ expose ẹ̀ díẹ̀ lénìí nítorí Ọlọ́run. Mo kàn fẹ́ expose ẹ̀ díẹ̀ fún àǹfààní àwọn èèyàn tí wọ́n sì tún ń yí ṣùgbà rẹ̀ báyìí. Tán tó ń ṣùgbà ẹ̀ tó jẹ́ pé àwọn sì rí wòlíì tuntun ni, àwọn sì rí prophet tuntun ni. Ẹ jẹ́ kí n tún fi òmí hàn yín. Ẹ̀yin èèyàn mi, kò sí nǹkan kan tí Tibetan rà lọ́wọ́ èmi. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ kí Tibetan fẹnu ara rẹ̀ kó bára rẹ̀ lójú yín. Ẹ tún listen sílẹ̀, ẹ máa gbọ́. To 12-star. Adeleke. He did not go to school. Like He was in Chicago doing party everywhere. And the best hobby, talent of the man was to dance. Now they have now got a dancing governor. So anybody who has a party now in his regime, should invite him to the stage so that he dance for them. Oh, but there is a case still on. Ẹ máa gbọ́ o. And they are going to remove him. They are going to remove him. I was telling Asabe the other day that he cannot win if they wanted to go through the court. But they use their way of the diabolical ways and everything, settle people this and that. But do you remember he has been senator before? Yes. But he never finished. So he's going to be governor again. All the document is submitted against him. And the man has employed plenty of lawyers so that they will not leave this money in their account. Because it's a bad thing to allow people like this to be a governor. He's going to spend, it's a bad omen. My brother, most of us have been time here. Àwọn mìíràn dájú kejì wọlé ní tó ń wọlé mi ò wọrí. Gbogbo Ọlọ́run ò kì í sọ̀rọ̀ kó tún lóun ò sọ mọ́. Oníṣẹ́ a máa wí kó má ṣẹ̀rí. Ó ní ìkan nínú ọ̀rọ̀ òun ò ní lọ láláìṣe kí láláìṣe. Ọlọ́run ló sọ fún bẹ́ẹ̀. The way you look at the book of Isaiah. Wo má jẹ́ owó rẹ̀ kóòtù Bible fún mi. Má jẹ́ olórí burúkú kóòtù Bible fún mi. Ẹ̀yin èèyàn, ẹ tó gbọ́ yẹn. Tadélékè ló tún sọ yẹn o. Gómìnà Ọ̀ṣun. Ẹ gbọ́ ẹ̀yin náà fẹnu ara ẹ fi tí ara yín gbọ́ gbogbo ohun tó sọ nípa Adélékè. Ṣé rí tí mo bá ń sọ̀rọ̀ Tibetan fún yín, tó bá jẹ́ mi ni mò ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Tí mi ò jẹ́ kẹ́ ẹ máa gbọ́ direct bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yìí, ẹ lè máa believe pé Sokoti hate ẹ ni. Òtítọ́ ọ̀rọ̀ lásán ni mo sọ fún o pé ó ṣe máa condemn gbogbo ayé tó fi dọ̀tá mi tó bẹ̀rẹ̀ sí ní bú mi o. Tu aṣọ lára rẹ̀ ó dijọ́ tí wọ́n bá san owó tìmí lẹ́yìn kí n tó jáwọ́ lára rẹ̀. Ṣé rí èyí tẹ́ tó wò yẹn ẹ jẹ́ kí n tó fi kékeré kan hàn yín again. Ẹ̀yin yẹn ni ẹ̀yin náà ti fi tí ara yín gbọ́ nǹkan tó sọ nípa pírẹsidẹ́ǹtì Amẹ́ríkà tó ní obìnrin yẹn ló máa win. Ìgbà tó délẹ̀ tán ẹ tún gbọ́n tó lórí burúkú tún sọ ọ̀yá bàmí. In America, and then there is computer hacking on the election. You know when you hack a server base,
when you'll be dropping the results, you'll be dropping it 50, 60, 50, 45, 10, then 8. So that people will not be, the anxiety will be there, they will not be able to do anything. The one they are counting was just fake and fluke. They hack the results. So automatically, don't tag him a bad person. If he can stop the war in Israel within 48 hours or 3 months, I will be happy. Me personally, and if he can stop the war in Ukraine, me, I will watch, I will be happy. Then anybody who wanted to go to America should get his paper ready. For more prophecies and gospel news around the world. Ṣé rí ẹ̀yin èèyàn ẹ wò ẹ tún ti gbọ́ ilé tó sọ ń sìn ẹ gbọ́ bó lórí burúkú ṣe ń contradict ara ẹ̀ ìwọ ló sọ wípé obìnrin yẹn ló máa wọlé kò lè wọlé ìgbà tó wá tún wọlé tán ní tó tún sọ lẹ gbọ́ yẹn pé wọ́n hack cyber kìíní ni tí Ọlọ́run ló dẹ̀ sọ pé ó sọ ti bí yẹn fóun pé nǹkan tọ́lọ́run bá sọ ò lè yẹ tọ́lọ́run bá wòlíì sọ kì í yẹ so èyí tí Ọlọ́run ti bẹ̀ tán sọ ló yẹ yẹn Ọlọ́run ti bẹ̀ tán kì í ṣe Ọlọ́run ti gbogbo àwa èèyàn Ọlọ́run ti bẹ̀ tán ló sọ yẹn fún tó yẹ yẹn olórí burúkú tó ti yá clinch mọ́ tó bá lè bá wọn gbowó bí tó bá lè bá wọn gbowó bí tó bá lè bá wọn ṣe rí màá fi ọ̀rọ̀ rẹ̀ hàn yín dé ojú àmì ẹ tún jẹ́ kí n tó fi mi hàn yín ẹ̀yin yẹn mi ẹ listen sí eléyìí náà dáadáa ó yá bá mi plane tó sọ. All the countries that night, so I don't need to lie to you. Football ni olórí burúkú. This is what the Lord is doing that last night. These are all the countries. Ọlọ́run rí fíìlì gbogbo country tó lọ fún Africa Power Nation. Ọlọ́run rí fíìlì ẹ̀fọ́ lórí burúkú. The Lord said, come on plot it. I will teach you and show you those who are going to get the first round, the second round, and how Nigeria is going to play final. Ọlọ́run ló ń tò fún bẹ́ẹ̀ yẹn o. With Côte d'Ivoire. Because Côte d'Ivoire is the best loser. And if they are removed from the stage, Africa Cup of Nations tó lọ yẹn ni o. The tournament again. So there's a problem. In 2024. That's what you did not know. 2024. What happened in the World Cup the other day? Because there is some mineral resources they have discovered in Argentina. And then they believe Lionel Messi will likely not come back to World Cup again. What ti padà sórí World Cup tó fail. The shady deal that time has made Argentina to lift the trophy. And some people are just making noise. Oh, he predicted the World Cup. But the Lord has been using it to predict a lot before. Chelsea, Man U, Man City, Real Madrid. Ìtọ́lọ́run odidi prophet ni olórí. Everything come to pass. You know, I played soccer for 17 years. So it's not a thing of even using mathematics. No. Where you football? I was a footballer for 17 years. So I did everything. You know, at times I felt so bad that when a useless man in the society just come on board through church, through blogging, blog this and that. Who are you? Is that John we know when you look at that of the Apostle 19, start from 10? Is that John we know, Paul we know, Stephen we know? Then who are you? That's what he said. But I am the group of number one. I am number one. In anything, number one. In anything, even I was born, I'm first one. Anything in robbery, number one does not talk too much. Number one normally have enemy. Number one prophet. Because 2, 3, 4, 5 are still there to millions. So automatically the Lord said, even in the final, except not the semi-final, we played the final with South Africa. Already. And that was the final. So the final has been played already. Even the trophies in Abuja, spiritually. Yes. I mean, Nigeria will match the winner. Nigeria is taking the trophy. There's no how you can do it. We are going to play tactical football. This is a confirmed revelation from God. Sir, it already has been written. It's in my book. It's in his book. A confirmed one. Even though they go and hire on a message to join or Yaya Toure, Kolo Toure, Doro, to join them again, this very one, you should forget it. But people are afraid that
Those three countries take the banner because they use the. Those who are afraid that they footballer, even that I was telling them in my parlor that Nigeria is going to lose 7 people with this ball going to extra half. I told them. I mean, Then people watching the match, they will have a heart attack. So I told them. Then I told them. So automatically, and when everybody was just talking, I was just telling them because the Lord has revealed the match to me already. So why panic? Your Lord is dead, a dead Lord. The novice is talking. It's Ọlọ́run tiwa lọ́lọ́run rẹ. Nigeria is bringing the trophy. yes, sir. Our keeper, Nwabali Stanley, Yes, sir. he's doing fantastic right now. He's not doing fantastic. If you are a footballer, when the man doing a fantastic job is Ekon. Ekon is playing like Kechi. Kechi came back to Nigeria again. He's playing the role of a father. Sir, Stephen Keshi. Yes, sir. Okay. Just as if he reincarnated again. That's he's playing like Stephen Kechi. So when the defenders are good, the goalkeeper is on holiday. Sure. Then to novice who did not know about football, what is goalkeeper? There's nothing goalkeeper. Before you are going to leave the number, you are number 5 is the rock of Gibraltar. So when that one, in those days when I play soccer, I play number 11, number 7. Then I come to play standing 5 because I use both legs. So automatically we have won a trophy for my town, for Guinness, for everything. We played. Guinness. When I played in Ghana. Olórí burúkú kò lè sọdún yẹn o. So when you look at all these things, Nigeria is right time. Everything is going to work fine for Nigeria. It's only we cannot work. We cannot. It's patience. We don't have enough patience. Nigerian has spoiled right from independence. You know what I'm saying? But now is one person. Wèrè tó ti fò sí nǹkan míì mo ti fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí ẹ fẹ́ gbọ́ n tó sọ náà ni pé last year African Cup of Nations yẹn pé kọ́ọ̀pù ti wà l'Abuja Nàìjíríà ti gba kọ́ọ̀pù ti wà l'Abuja bọ̀ kí ló padà ṣẹlẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé bàbá ẹranko ayé àti ọ̀run ni bọ̀bọ́ yẹn ẹ dákun kí ni prophet wà lórí prediction football ta ló ń predict fún ẹ wò bí ṣe ń fẹnu kó bá Ọlọ́run tiẹ̀ tó ní tí kì í sọ Ọlọ́run àwa yòókù Ọlọ́run tiẹ̀ ló ń fẹ́ẹ̀lì bẹ́yẹn ṣe pé gbogbo tó ń sọ yìí náà gbogbo ẹ̀ náà ló wà nínú ẹ sáré pé ó ti sọ gbogbo ẹ̀ ló máa ń wà nínú ìwé prediction rẹ̀ lọ́dún every year o gbogbo ohun tó sọ yìí ló wà nínú prediction rẹ̀ o ẹ jẹ́ kí n tó mọ̀ ẹ̀yin èèyàn mi gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín lọ sometimes last year 2024 kò pẹ́ púpọ̀ sígbà tí bàbá wa Aláàfin kú ni àwa ti mọ̀ pé ọmọkùnrin kan wá sí ọ̀dọ̀ Tibetan àwọn tí wọ́n máa ń bá samúgùn káàkiri ni wọ́n mú ẹni yẹn wá ó ti gba ìyá láyà owó lọ́wọ́ ẹ̀ ó ní kò sí bàbá ẹni tó lè yẹ ló máa jà láàfin ṣẹ́rí tẹ́mi bá ń bá a sọ kò ní tẹ́yìn lọ́rùn ẹ jẹ́ kí n fi ohun gangan ọ̀rọ̀ tó sọ gangan ẹ jẹ́ kí n fi hàn yín ọ̀yá. You see, when Tinubu went to campaign to Oyo State, he did everything humanly possible to pay homage to him, then to respect him as a father, because he has foreseen what is coming. And don't be too disturbed. If Seyi Makinde decides to change to APC, he will still change to APC. Because Seyi Makinde is going to be a minister. He's going to be a minister for housing. Ní last year yẹn ló tó predict last year ni o. Long way to go in politics. Ṣé mo kó o ti write ẹ̀ off pé yóò fail nìyẹn as a governor. Sanwó-Olú the other man from Ambode who misbehaved to live is cocky. They are saying it all now. You don't fight the finger that you are serving. You don't argue with your boss. Your boss can pick you and put you anywhere, any day. And that's what has happened in the life of Ambode. But Ambode will be called upon in this dispensation. He will still be relevant. If he can,
surrender and learn how to wọn èpè dìsín o obey the leader. Because in English class, wèrè kan máa ń ronú á kàn sọ ohun tó bá rí á kàn ronú á kàn sọ̀rọ̀ jáde to the leader. á ló ń predict. You get fine. So that's the reason why Seyi Makinde has been installed for the second time. Then Tinubu has been installed again. The next thing that's going to be on board before the second week in June is the new Alaafin coming back to his seat. And then the new Alaafin is going to be a young boy, a pilot, and is a person who everybody did not know. Because when you look at the book of Jeremiah, 1 Samuel 16, wèrè ó tún sọ from bá verse 1 to 10. ó tún sọ báìbù tó bá lọ. Sir, is it the whole children you have? Then the man now said, Jason now said, no. But I still have one young, vibrant one. ọ̀rọ̀ àwọn bàbá wa Aláàfin ó tún ti wọnú báìbù. Then they call on David. So he now said David is still in the farm. Then he said, we will not sit down. We will not talk. We will not leave this place until he comes. Do you remember there's no telephone to call David? And David decided to come back home. And he was anointed the king of Israel. So automatically, the ruling house has not been, they have not tasted the throne before. He's a young, black, tall. He lives in South Africa. With what the Lord said the other time, he lives in South Africa. And even they told him when he was born, and the guy is going to make the place great, and he will cooperate with the governor. If the governor, both of them will work as brothers, and he's going to rule for 45 years. He's going to rule for. ọ̀tọ̀ bẹ́ẹ̀ yẹn mo rò pé ẹ ti gbọ́ ohun tó lórí burúkú tó sọ. Another failure nìyẹn o. Gbogbo tí mo ti ń fi hàn látàárọ̀ failure ni o. Inú ìwé prediction tí dẹ̀ ń tà. Ọlọ́run má jẹ́ kí n bá wọn ràwé orí burúkú. Ọlọ́run má jẹ́ n fọwọ́ mi ràwé tí ó pa mí. Gbogbo àwọn prediction tó ti ṣe tó máa ń ṣe sínú ìyáálé bùkù ẹ̀ tí ń tà. Òun lẹ̀ ń gbọ́ yẹn o. Gbogbo ẹ̀ ló ń fail yẹn o. Now, àwa ti gbọ́ pé ó ti gba owó lọ́wọ́ ẹni yẹn. Wọ́n ní pilot lẹ́ni yẹn ní South Africa. Ó ti gba ìyáláyà owó burúkú lọ́wọ́ ẹ̀. Àwa ti gbọ́ ìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi ò fẹ́ dábù into ọ̀rọ̀ Aláàfin. Torí ọba tí gbogbo àwa respect ni. Táwa mọ̀ ń bàbá wa. Mi ò ní wá máa fẹnu yọ ọ́ bá kò ṣùgbọ́n ìgbà t'Ọlọ́run ti wá mú tó ti fẹnu ara rẹ̀ sọ́nsìn ẹ̀yin náà ti gbọ́ another failure nìyẹn. Ẹ jẹ́ kí n tún mú mi wá fún yín kẹ̀tún rí. Ẹ dákun tó bá mi listen sí olórí burúkú wèrè o. Àsúfò ń tẹ́yẹ agbé, àsúfò ń tẹ́yẹ àlùkò. Ẹ bá mi listen sí ọjọ́. Bá mi play yẹn náà kan tún gbọ́. Àwọn prediction olórí burúkú tó ń ṣe. Tẹ́lẹ̀ ni náà tó ń yọ mí lẹ́nu. Tí àwọn ọkùnrin ọ̀run bó ṣe ké mi kò yọ ọ́ lẹ́nu. Ká tó rí bí oṣù méjì sí lẹ́nu, owó ọmọ nílẹ̀ wá kó fún un. Wọ́n ti talẹ̀ yẹn fẹ́ lómi. Owó tì mí lẹ́yìn nìyẹn. Arówó ẹ̀gbá, àrígbá, wọ́n á pè kó wá gbà bọ̀, máa wá dúró sẹ́gbẹ̀ẹ́ pé ṣé ọ̀dọ̀ mi lówó ìdíwọ́ jẹ́ mi lórúkọ ẹ̀wà ìjọ ìjọba. Tó bá dẹ̀ tó lóun pọ̀ owó yẹn náà ní Bátúríkì sùn rẹ̀ for defamation of character. Kí ni mo fẹ́ wọ́n lọ́mọ ẹ̀ ṣe onímọ̀lọ́bẹ lórí. Tí ọmọ ọ̀dọ̀ ẹ̀ bá wá ṣẹlẹ̀ lọ́la nǹkan fún máṣe sí. Kó o ní ẹni báyìí ṣiṣẹ́ mo fi mú fà wọ́n lọ́la lọ́wọ́. I'm not interested. Ṣé ẹ ti gbọ́? Owó Tìmílẹ́yìn ló ń sọ̀rọ̀ báyẹn. Eléyìí as far back as bóyá May or June, between May and June ni ló sọ mi ìrántí specific but between May and June ni so lẹ́yìn ìgbà yẹn náà sọ fún mi pé inú oṣù keje náà máa san owó rẹ̀ fún. Ẹ wá gbọ́ n tó ti sọ láti June
tàbí May ní last year. Ṣe rí èyí tó tiẹ̀ tún wá bà mí lẹ́rù ẹ̀ mọ́ ni pé ìyá olórí burúkú kejì òun tó ti sọ̀rọ̀ kan tó tún dẹ́rù bà mí. Ó ní pé inú oṣù yìí ni wọ́n sanwó yẹn, pé inú oṣù yìí ni wọ́n sanwó yẹn, wípé n tó fà á tí wọn ò fi ti sanwó yẹn nígbà táwọn onímọ̀ á máa san ni pé láti last year yẹn ní bíi June tí wọ́n sọ pé wọ́n ti san owó yẹn, wọ́n ti ralẹ̀ yẹn, wọ́n ní láti gbà yẹn postdated check ni wọ́n fún wọn. Postdated check May or June. A ti wà ní February báyìí. So ẹ wo ìgbà tí wọ́n post wọn dà láti May, wọ́n post wọn sí February. Ẹni tó ra rẹ̀ lọ́wọ́ wọn, ilẹ̀ tó ní wọ́n ti rà yóò gbowó rẹ̀, ilẹ̀ yẹn nìyẹn o. Torí mo fẹ́ kó máa yé yín dáadáa, mo fẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, bóyá kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó táàfi tí ì rí ẹnikẹ́ni nínú àwọn alágbára lórílẹ̀‐èdè tí wọ́n lè bá wa béèrè lọ́wọ́ Tibetan pé kí ni rísì tó fi ń fìyà jẹ ọmọ ọlọ́mọ, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ jí ní jíǹde orí ẹni rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá fìyà jẹ ọmọ ọlọ́mọ, Ọlọ́run á fìyà jẹ ọmọ tiẹ̀ náà. Ṣùgbọ́n kọ́mọ náà kó tó ṣe pàtàkì síyàn, á jẹ́ pé èèyàn lọ́mọ tó dáa ni. Kò sí kankan tó lè tọ́ka sí nínú àwọn ọmọ ẹ̀. Irọ́ wèrè ní máa pa o. Ṣé bọ́lá àwọn ọmọ ń wà ń lu òyìnbó? Ṣé tí àwọn ọmọ yẹn di wọ́n gbọ́ gbogbo tí wọ́n ń sọ fún bàbá wọn? Ṣé gbogbo wọn tó bá jẹ́ pé lóòótọ́ wọn ló wọ̀n lé dá tọ́rọ́ kọ́bọ̀jọ́ kan tiẹ̀ kọ́kọ́ san owó yẹn náà ó yé dọ̀tí bàbá wọn? Ṣé rí ẹ̀yìn tó fi mí hàn yín ẹ̀ lísìn èmi gbọ́ gbogbo ẹ̀. Ẹ̀yin yẹn mi, mo fẹ́ kẹ́ ẹ tún lísìn dáadáa sílẹ̀. Ara àwọn ńgbà tí iṣẹ́ rẹ̀ bá já tán, ara àwọn àtúnṣe tí máa fẹ́ ṣe, mo fẹ́ kẹ́ ẹ tún lísìn sí àtúnṣe yẹn náà. Ẹ rí i pé àtúnṣe ẹni tó rí rẹ̀ ti dàrú ni, ẹni tí ò lọ́pọlọ rárá tó rí rẹ̀ ti dàrú, tó yẹ kí wọ́n gbé lọ sí àrò. Ọ̀yá bá mi play n tó sọ láfa prediction. I appreciate everybody on the stage. But let me open the new book with this. The Lord revealed that Nigeria is going to win the match, the cup. But the winter wizard of Nigeria said they don't want it. I've never seen the place in any football match in life. Now the playing of a million for a final. We are in a position to have 70% possession. And the person the predicted going to win 30%. That is the hand of Israel. And God will never force you to bless you. He will never accept it, believe it for you. That doesn't mean the prophet is failing. If the bad man, number 5, should come and score the first goal, to make the prophecy that we are going to score in first half, and we score in first half. So what do you say once again? Then all the people in the front, they are under lock and key. They are already like 50 kg of cement. Africa Cup of Nations tó ń lọ ló ń sọ yẹn o. Cement to play to the next. And it was falling like chickens. With the prophet now go to the teacher play with them. We are all born to be a blessed person on top of the earth. But if you marry a wrong wife, you will not believe her. If you buy a wrong car from the wrong person, you will not enjoy the car. Please, Nigeria, take note. You have a prophet. I am a prophet of the nation. I'm a prophet of the world. The prophet of the Gbàgbàgìní olórí burúkú, the prophet of what? Tí orí èèyàn bá tí ì burú, ó sọ pé Ọlọ́run sọ pé kọ́ọ̀pù ti wà l'Ábùjá ti wà ní. Òun á ní àwọn àjẹ́, àwọn witches, àbí bọ́ọ̀ ló ṣe pé àwọn witchcraft, àwọn ni wọ́n yí ìpinnu Ọlọ́run padà, tí wọn ò jẹ́ kí tọ́lọ́run sọ fún Tibetan ó ṣẹlẹ̀ mọ́,
tí wọn ò jẹ́ kó rí bẹ́ẹ̀ àwọn náà lọ gbé bóyá wọn lọ gbókúta sáwọn players nínú ni o bóyá wọn lọ ṣe kinní kan ni o. òṣègèlè rògèlè òṣègèlè rògèlè o ṣàbí àbsìdé tewétegbòde o. pírí lologo jí ewé àti gbà wọn baba ńlá wá sì wà síbẹ̀. kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. ẹ bá ń gbóṣùbà fún Shabby House Botanical and Spiritual Empire. eléwé ọmọ alágbo ọmọ lamẹ́ríkà. ẹ wá ara tewétegbò tí marajé pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid ẹ̀jẹ̀ ríru ìtọ̀ ṣúgà rọpárọsẹ̀ orí fífọ́ ní gbogbo ìgbà àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara. Shabby House ni kò kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀ kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabby House wọ́n wà ní 12355 Dissonant Street Houston Texas. ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabby House eléwé ọmọ lamẹ́ríkà ọlọ́run ló ń fún wa ṣe kì í ṣe èèyàn. ṣé ẹ rí i pé orí rẹ̀ ti burú ṣé ẹ rí i pé orí rẹ̀ kéèyàn sọ pé ọlọ́run kéèyàn sọ pé àwọn àjẹ́ wọ́n wá change ìtọ́lọ́run sọ fún ó ní ohun prọfẹ̀tì Nàìjíríà lòun prọfẹ̀tì the whole world lòun ẹ dákun prọfẹ̀tì mélòó ló ń sufficient báyìí ní the whole world tó ń fail tó ń forí sápọn báyìí tí ò bá jẹ́ pé olórí burúkú ayé àti lọ́run òun ni Tibetan ẹ tún gbọ́ olórí burúkú o lórí World Cup tí ó predict náà tí ò rí bẹ́ẹ̀ ẹ tún gbọ́n tí wòlé sọ́yà one play ẹ̀. I will add 15 years. When you look at the last World Cup, the Lord revealed who is going to be number 3, who is going to be number 4, who is going to be number 1 and number 2. Then they said the last match will end up in penalty. Then the France will win the cup. Then everybody was everywhere. Oh, you don't need to say, we don't need to. God can never come to football. God can come and tell you. You can't tell him where to go. You can't tell God where to go. As God will have it. God will go. The referee that referred the game now said they messed the final up. So that's all. So the Lord has spoken. I am neither an Argentine and I'm neither a French citizen. And the Nigerians are dying. God has spoken. Àwọn èèyàn wá change Common Ghana ọ̀rọ̀ Ọlọ́run. beat this gigantic country because of sin. Our sinful nature cannot make our bird to fly. It's a fly eagle. It's dead eagle. Eagle that cannot fly. They beat them in and out every day. When the sin of the father, if your father is a sinner, according to the book of Lamentation 3:4-5, said our father has sinned. Then he said, what the Lord has made them. Who can make it clear? There was a match. Maybe you can recollect. There is one, we have a chairman in this church before called Okunobi. So he was the chairman of the church. So that day, it was during the assistant coach of Chelsea. So Chelsea was playing a final match against Bayern. So they now ran into penalty. The Lord said, man, take one candle and light it into the altar. So that the next, as he's entering the penalty, Chelsea will win. And one of the one that will make them carry the trophy, the Dutch player will hit it on the right bar. And that was what happened. Chelsea won the Euro Cup that year. Then when you look at my books, which you can take home and read, when Real Madrid will take 3 cups, the Lord revealed it. So betting is a life in abroad. Betting is not a dying thing. He promotes at times to bring people down. ẹ̀yin èèyàn mi gbogbo ẹ̀yin tí ẹ ra ìwé lónìí sátidé lọ́wọ́ Tibetan Ọlọ́run ò ní jí ẹ ràwé ẹkún ẹ ní ràwé òṣè
ẹ ní ràwé òkú ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ lọ sí ìwé tẹ́ ẹ rà wò nǹkan rí ẹyọ kan wo ló wà ńbẹ̀ ta ló suggest pé eléyìí máa ṣoríire nínú ọdún tá a mú yìí ta ló sọ pé eléyìí máa rí ìwé kinní kan gbà àwọn country kan máa ṣoríire Nàìjíríà máa padà dá ẹ gbọ́ gbogbo oríṣiríṣi ẹ gbọ́ gbogbo yín náà lẹ gbọ́ ohun tó sọ nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ gbọ́ ọ̀rọ̀ àkọ́bákùngbé ẹ̀yin èèyàn mi ṣé rí èmi máa expose Tibetan tán pátápátá ni ẹnu ara rẹ̀ ló fi kó bára ẹ̀mí kọ́ lèmi máa kó bá ẹ dákun mo fi Ọlọ́run lílù máa rè bẹ̀yìn ẹ listen sí ọ̀rọ̀ yìí dáadáa torí mo fẹ́ ka nǹkan kan nípa ẹ̀ fún yín ọ̀yá. Buhari will win the election. We are going to say so. When Buhari will be living, we will change the currency. And we will give Nigeria then when Buhari lives, we know who will take over from Buhari. Tinubu take over for When the governor of Lagos State will come from the back, I'm for the killing me. Then to answer the next question, sir, I also have I left Celestia 2002. I'm the founder of Trinity Saint Church of Christ. kò sí ló ṣẹlẹ̀ mọ́. iṣẹ́ rí ntí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ń bẹ̀ bá mi pa ntí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ń bẹ̀ náà rẹ̀ ti gbọ́ yẹ ṣe é pariwo pọ̀ ń bẹ̀ díẹ̀ ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa fún ara yín torí máa ṣó fídíò yẹn gangan tẹ máa rí tó fẹ́ nu ara ẹ̀ sọ n tó sọ ń bẹ̀ ni wípé òun ní Buhari máa rọ̀nù látìgbà kan ó ní 2015 ló ń ti sọ wípé Buhari máa wá hand over fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu òun dẹ̀ sọ wípé Ambode máa wá láti and the next governor Lagos State máa wá láti Ẹ̀pẹ́ bàbá ńlá arọ́ tó jìnnà sóòótọ́ ni ó lè burúkú ni bọ̀bọ́ yẹn ó lè burúkú ni bọ̀bọ́ yẹn tẹ́ bá rántí ẹ rí i pé mo ti kọ́kọ́ fi ibi tó ti sọ̀rọ̀ burúkú sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu mo ti fi hàn yín ẹ jẹ́ kí n wá ka nǹkan kan bá ń gbé kínní ẹ jẹ́ kí n wá ka nǹkan kan fún yín ní ìsìn ṣe rí ìwé rẹ̀ tó ṣe ní 2015 ẹ jọ̀ọ́ torí ìtọ́lọ́hún mo fẹ́ kí ìwọ tí o bá tí ẹ̀yin tẹ́ ẹ ní lọ́wọ́ ẹ̀yin village of Akindayomi between 2015 and 2016 be careful not to be set up because another scandal will be set again on internet about you ó sọ yẹn fáwọn ará ìlú Akindayomi so ó wá ní Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu nǹkan tẹ́ ẹ lè lọ kà ní o ìwé rẹ̀ 2015 revelation kìíní ẹ̀ tó máa ń ṣe òní mò ń káyò ẹ̀yin náà ẹ̀ẹ́dẹ̀rí ló jí mo gbé sẹ́gbẹ́ kan mo wá fẹ́ kẹ́yìn náà lọ kà ti 2015 ó wá ní Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu ó wá ní you need to be winding up and put your house in order because you are getting closer to the grave. Ní 2017 tó ń parọ́ wípé sẹ́mi pọ́nkà múwé yẹn lọ́wọ́ ní kì í ṣe pọ́nkà wé yẹn tó ń parọ́ wípé òun ti sọ pé Aṣíwájú máa wọlé ní 2015 irọ́ ló pa o ẹni tó bá ní ìwé yẹn lọ́wọ́ ẹ lọ òwúrọ̀ yẹn nǹkan tó jẹ mọ́ ọ̀rọ̀ Aṣíwájú ó wọlé bóyá wà nínú ẹ̀ bóyá èyí tó dẹ̀ tún sọ nípa ẹ jẹ́ kí n kà yẹn délẹ̀
because you are getting closer to the grave. Remember that whatever has a beginning must surely have an end. You have never had a Canadian visa and you claim that you graduated from a college in Toronto, Canada. The end of this barefaced deception is at hand. The Lord said you should apologize to your first wife, whom you abandoned long ago with her son. Remember that she stood by you in your trying hours. The Lord said you should show a deep sense of remorse over the way you handle Lagos State matter. A number of your properties will be revoked, and what you did in secret will be made open after your death. Stay away from the ladies. Stop forcing candidates on the people. Allow the citizens of Lagos State to pick whoever they want to govern them. For progress in Lagos, pick your next governor from Epe and the deputy from Badagry. Lagos citizens are sick and tired of Muslim governors. So let them choose for themselves. Ẹ jẹ́ kí n ra fi mọ bẹ́yẹn náà. Ṣé rí ilé tó lòun sọ n tó sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní 2000 ìwé rẹ̀ 2000 kí náà ń korúkọ ẹ̀ 15 òun ni mo kà yẹn ẹ wò òun rèé ẹ máa rí nínú ẹ̀ ìwé rẹ̀ yìí wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́ mi gbogbo ìwọ tó o bá ní 2015 prediction ẹ̀ lọ́wọ́ ẹ lọ bá mi wo ohun tó kọ síbẹ̀ tó ń sọ fún wa wípé 2015 ló ti ń sọ wípé Aṣíwájú Bọ́lá Ahmed máa wọlé o ìwọ tó jẹ́ wípé títí ọjọ́ tí wọ́n ṣe kí náà porúkọ ẹ̀ primary kù ọ̀túnla ló ṣépè fún Aṣíwájú kíní ètí mo sọ yẹn ètí mo show fún yẹn ó kù bí bóyá bí within a week or some days sí primary wọn ló sọ gbogbo yẹn ní ọjọ́ tí wọ́n ṣe primary tán tí wọ́n mú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu alẹ́ ọjọ́ yẹn ló pe Àṣàbẹ̀ tẹ̀súrẹ́ wá ṣe Tinubu for president yẹn pé tó máa kọ́kọ́ sọ̀rọ̀ pé Tinubu ó di nítorí pé definitely ó ti di pé ó ti win ní primary kìíní ṣé ní ẹ̀yin èèyàn kò rújú rárá ẹ̀ tó máa bá mi ká lọ ẹ̀yin èèyàn mi ẹ̀yin ọmọ olùtọ́dá ìwà ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ní sùúrù gbogbo àwa tá à ń ṣe blogging ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á rí dáadáa nípa ara wa ẹ jẹ́ ká rí dáadáa nípa ara wa ẹ̀tọ́ wa ni láti jà fún nǹkan tá a fẹ́ lábẹ́ òfin a ní ráìtì láti jà fún pé a fẹ́ orílẹ̀-èdè mi a ní ráìtì láti jà fún a fẹ́ orílẹ̀-èdè tiwa a ní ráìtì láti jà fún within the law alágbára láti jà fún ìgbà tá a bá dẹ̀ ti jà ìjà ọ̀bẹ ìjà àdá nǹkan tí mo kàn fẹ́ sọ fún àwa tá à ń sọ̀rọ̀ ni pé ẹ má jẹ́ àwa ọ̀tá fúnra wa mọ́ ẹ má jẹ́ àwa ọ̀tá fúnra wa mọ́ ṣé lórí ká lè jẹun yìí náà ṣé nítorí tá a jẹ yìí náà ẹ má jẹ́ àdẹ́rù bara wa mọ́ àwa náà àwọn sítórì míì tí ẹ̀ ń gbọ́ Nàìjíríà làwa wà Nàìjíríà làwa àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tá à ń wò àwọn èèyàn fẹ́ lè máa yàgbé ara tán bá ń gbọ́
àwa náà àwa máa ń gbọ́ èyí tó jù bẹ́ẹ̀ yẹn lọ ń gbà míì ṣùgbọ́n àwa ò kì í sọ ní sọ ẹ̀rù dídá báyàn. Bá a bá gbọ́ pé àwọn ti débì kan ọgbọ́n la máa fi sọ àní sọ ní sọ wípé lágbájá tún ní o wọ́n tún ti ṣe kíní ká tún wá mú ká tún gbé sórí ẹnìkan. Ṣé rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni mo fẹ́ kí gbogbo wa mo fẹ́ sọ nǹkan kan lórí wọn. Kọ́lọ́hún jẹ́ kẹ́ ẹ bẹ́sẹ̀ járí. The only thing tí mo fi mọ̀ pé ẹ bẹ́sẹ̀ járí ni pé mo mọ̀ wípé ẹ fún ilẹ̀ Yorùbá ní òmìnira. Mo mọ̀ pé tí ìjọba yìí bá lọ díẹ̀ sí kó tó pé ọdún 4, mo mọ̀ pé ẹ pè Yorùbá, mo mọ̀ pé ẹ pè Ìgbò, mo mọ̀ pé ẹ pè Haúsá sí ìpàdé níbi tí gbogbo wa ó ti jọ agree pé ìgbàgbépọ̀ wa yóò wọ̀ àlémi tí ẹ̀ ń sọsẹ́ àní bó jẹ́ regionalization lásán regionalize wa. Èmi ò ní káwọn tó ń béèrè fún sovereignty kí wọ́n má béèrè o, mi ò ní ká má béèrè o. Ṣùgbọ́n èmi tún wá sọ pé tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá lè lo gbogbo agbára wọn láti rí wípé òmìnira dé bá ilẹ̀ Yorùbá, a kò ní ọmọ akótiléta tó jẹ́ pé gbogbo nǹkan tilé wa là ń lọ kó tà fún wọn níbòmí. Inú mi dùn pé Haúsá ti recognize the fact pé àwọn ọba Fúlàní tán. Àwọn Haúsá ti gbà pé Yorùbá, Ìgbò àti Haúsá ló ní Nàìjíríà. Ọlọ́run Elédùmarè ń bọ̀. Ẹ lọ sí gbogbo ilẹ̀ Haúsá, gbogbo ibi tó bá jẹ́ Muslim state, gbogbo ọba abẹ pátápátá Fúlàní ni wọ́n. Wàláì wọ́n make sure pé wọ́n pa gbogbo ọmọ onílẹ̀ tí wọ́n ń jọba. Now, Ọlọ́run ti májá, ìbò ti darí rí. Gbogbo ayé ti mọ òjòòrò yín. Gbogbo nǹkan tẹ́ ẹ sè, ọbẹ̀ tẹ́ ẹ sè tí lè fi jó, gbogbo ayé ti rí. A kì í ṣe mọ̀lẹ́bí kan náà. A kì í ṣe mọ̀lẹ́bí kan náà. Therefore, ẹ jẹ́ kálukú lọ ń lọ ẹ̀. Aṣíwájú bó ni ẹ̀yin yìí ò bá ṣe dùn tó ká ní ẹ bá bá wa sa agbára lórí pé kí a rí òmìnira ilẹ̀ Yorùbá gbà. Bàbá, sówó látúnlẹ̀ wọ́n á sìn kí sówó mọ̀. Orúkọ tẹ́ ń wá ẹ ti ní. Torí pé tán bá ti ń ka àwọn tí wọ́n rúùlù orílẹ̀-èdè yìí papọ̀, wọ́n dárúkọ yín. Ṣùgbọ́n èmi ò fẹ́ kí wọ́n rí ẹlòmíì dárúkọ mọ́ lẹ́yìn yín. Láìsí ogun, láìsí ìjà, àkànlè mọ́ àkádáwọ́jọ yan ẹni tí ó máa dúró ní sẹ́ńtà tó bá jẹ́ pé regional ni a ní opportunity àti ní. Ká máa ju kí Yorùbá fún wa lọ́dún kan kọ́ lọ́dún 4, Ìgbò fún wa lọ́dún kan kọ́ lọ́dún 4, Haúsá fún wa lọ́dún kan kọ́ lọ́dún 4. But bóyá within 4 years, the next 4 years lẹ́yìn Aṣíwájú yìí, bóyá Ọlọ́run ó ti padà sẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀ because tá a bá ti láǹfààní àti ètí regionalize wa, Ọlọ́run Elédùmarè ń bọ̀, mo fi Ọlọ́run Elédùmarè búra. A lè lo ọdún 4 tí kálukú fi máa dá lọ́lọ́ rẹ̀ because kálukú stabilize ara ẹ̀.
bá a ṣe ń pariwo pé ọkọ̀ aṣálẹ̀ ní ọ̀dọ̀ àwọn Haúsá yẹn iṣu tó dáa jù nílẹ̀ Yorùbá ní Nàìjíríà ń sìn iṣu wọn ni Haúsá ló sì ń gbin ráìsì jù ní Nàìjíríà lénìí oúnjẹ tó dẹ̀ common jù fún gbogbo ayé Nàìjíríà ráìsì so àwọn náà dẹ̀ ti lépo nígbà yẹn àwọn náà ó rí ìrọ̀rùn tí ń bẹ nínú kí kálukú dá dúró láyé ara rẹ̀ káwọn govern ara wọn níbẹ̀ yẹn kí àwa náà govern ara wa kí Ìgbò govern ara wọn kí kálukú ọlọ́ ń lọ ẹ̀ ilẹ̀ Yorùbá nìkan orílẹ̀-èdè ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ní gbogbo population wọn ò tó kápá Lagos àti Kano pọ̀ Lagos àti Kano orílẹ̀-èdè míì wà tó jẹ́ pé population Lagos pọ̀ jùlọ orílẹ̀-èdè míì wà tó jẹ́ pé population Kano nìkan tàbí Kaduna nìkan ó pọ̀ jùlọ ẹ má jẹ́ ká ṣera wa bàbá ẹ lísìn sí ń tà ń wí ọjọ́ ọ̀la Ọlọ́run fi ọjọ́ ọ̀la rọ̀ yín lọ́rùn àní gbàgbé tẹ́ ẹ bá ṣe mọ́ láyé ẹ wo Ọbáfẹ́mi Awólọ́wọ̀ bàbá wa ní Kẹ́nẹ́ ayé ò lè gbàgbé wọn láéláé gbogbo tí wọ́n ṣe ń gbà náà lọ àtúntì ìrẹ́lòmíì ṣe irú ẹ̀ ibi táwọn ò wá dé rí ẹ̀yin wá débẹ̀ káti ẹ̀ wá sọ pé ńgbà yẹn o ríṣè tí ẹ fi fẹ́ bá wa kọjú oro sí àwọn Fúlàní ni pé bọ́wọ́ ẹni ọ̀bá tẹ ikú da ẹnìkan ìbéèrè ikú tó pa bàbá ẹ̀ bàbá ọwọ́ tiwa náà ti tẹ ikú da gbogbo ohun tí Buhari fojú wa rí ẹ̀rí náà àwọn ò tiẹ̀ wá sọ pé àwọn ọ̀sọ́pá fẹ́ fìyà jẹ àwọn èèyàn yòókù tá a jọ jẹ́ ọmọ Nàìjíríà ń tàwa ń sọ ni wípé ẹ jẹ́ ká dá dúró wa lọ́tọ̀ ẹ jẹ́ ká lóko ṣòwò tiẹ̀ kó mọ iye èrè tí ó jẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ̀ ní ráre pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀ ní ráre ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò bìlíì pé lé lọ́dún kan lórí ipò yẹn tẹ́ fi kú dànù torí àmọ́ tí gbogbo àwọn èèyàn sọ ńgbà tá a dúró sí lẹ́yìn pé dandan ẹ̀yin lè máa ṣe àmọ́ tọ́pọ̀lọpọ̀ wọn sọ ó ti ń jábọ́ ó ti ń yàgbé ara ó ti ń tọ̀ ara ó ti ń ṣe kíní kan bàbá ẹ̀yin ò mọ̀ nìyẹn Ọlọ́run Elédùmarè ń gbọ́ mo fi Ọlọ́run Elédùmarè búra Ọlọ́run tó ti fún yín ní okun ní ìsìn ju tàsìkò yẹn lọ ẹ̀yin ni ẹni tí ayé ti rò pé yóò kú tí ò kú mọ́ làbìlàbì jóòrì ẹ̀kú mọ́ ewu náà yẹ pàwòdì bí èèyàn kan bá ń retí ìṣẹ́jú akàn yóò léwu ewu ìṣẹ́jú omi ni ọ̀pọ̀lọ́ òjọ kọ̀ǹkọ̀ ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀ ṣùgbọ́n ńṣe ló wù mí kẹ́ ẹ mú ẹ̀yin náà àtijọ́ ń pariwo kíní yìí ti pẹ́ ẹ wo gbogbo ìgbà tẹ́yin náà ń ja ìjà òmìnira yìí ntẹ́ fẹ́ dàlẹ́ ti dà yìí the highest rank nílùú orílẹ̀-èdè Nàìjíríà èyí náà ti dára wọn ẹ wá bá wa fòpin sí ìyà tó ń jẹ ọmọ Yorùbá yìí ìyà tó ń jẹ wá yìí ti pọ̀ jù ẹ̀yin yẹn mi fún àǹfààní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ọ̀dọ̀ inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tán láwọn ń bá mi jà gbà kan tán bìlí pé mo fi Yorùbá nation sílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ti yọ́nú sí mi pé ìwọ tó bá ti yọ́nú sí mi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló wà bẹ́ẹ̀ sí gbogbo ẹ̀tọ́ làwọn ọmọ Yorùbá ní láti fi ìhónú wa pé nǹkan báyìí la fẹ́ tí èèyàn bá ti ṣe tán láti ṣe ìwọ́de ní wọ́ọ́rọ́wọ́ láti fi ìhónú wa kàn hàn pé nǹkan báyìí la fẹ́ láì má dá lọ́wọ́ láì mọ́bẹ láì múgi
láì gbébọn wàláì màá léwájú. Ọkàn wa balẹ̀ ń sìn wípé àní ṣe rálì pé a fẹ́ nǹkan báyìí kásíwájú Bọ́lá Ahmed Tinubu wá ní kí wọ́n gbé mọ̀gán máa pa wá. Wọn ò ní ṣerú yẹn láéláé. Ọmọ Yorùbá fálù ẹ̀mí. Àwọn tí ò fálù ẹ̀mí ni wọn ò fálù ẹ̀mí. Tó bá ti pàwọn náà ò fálù ẹ̀mí ní èèmọye èèyàn tá a bá ti run dànù nílẹ̀ Yorùbá. Tó bá ti pàwọn náà ya àwọn èèyàn bí àwọn ará bí tí wọ́n ń pa ọmọ ìyá wọn tí wọ́n ń kún wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Yorùbá ò kì í ṣerú ẹ̀, wọn ò fírú yẹn bí wa. Mo wá fẹ́ kẹ́ ẹ máa fura sí àwọn Yorùbá tó bá jẹ́ ẹsẹ̀ kan eruku ẹsẹ̀ kan ọ̀dà. Kí ni mo mean by ẹsẹ̀ kan eruku ẹsẹ̀ kan ọ̀dà? Ní tó bá jẹ́ pé Yorùbá ní bàbá ẹ̀ ṣùgbọ́n tí ìyá ẹ̀ jẹ́ elédè mi, tàbí ẹni tó bá jẹ́ pé Yorùbá ní ìyá ẹ̀ tí bàbá ẹ̀ jẹ́ elédè mi, ìmọ̀ wa lè má ṣọ̀kan o. But a need láti bú wọn torí part of ẹ̀jẹ̀ wa ó wà lára wọn. A kàn need láti persuade wọn kí wọ́n mọ̀ pé situation táwọn náà wà lónìí yẹn kọ́ làwọn máa wà mọ́ tá a bá ní òmìnira ara wa. A need àti búyàn, a need àti báyàn jà. Explanation la need káwọn èèyàn mọ̀ wípé tá a bá ní ìjọba àwa ara wa nǹkan máa rọ̀ wá lọ́rùn, nǹkan ó sùn wá bọ̀. Ọ̀nà tí mo mọ̀ tí epo wà nílẹ̀ Yorùbá kì í sọ̀nà 15 mọ́. Ọ̀nà. So àti èlé ní problem kankan. Àlè ní problem. Mo bẹ̀ yín bàbá ojú òní tì yín. Àwọn ọmọ Yorùbá náà mo dẹ̀ tún bẹ̀ wá. Ẹ jẹ́ ká ní sùúrù pẹ̀lú ọ̀rọ̀ tá a máa sọ o. Ẹ jẹ́ ká ní sùúrù pẹ̀lú ọ̀rọ̀ tá a máa sọ. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọn lè ní ká má fi ẹ̀hónú wa hàn níwọ̀n bá àgbà tó bá ti jẹ́ pé àwa òun so níjàgídíjàgan. Gbogbo ìgbà tí Chief Sunday Igboho ń jáde wọn ò mú wọn pẹ̀lú àdá, wọn ò mú wọn pẹ̀lú ọ̀bẹ, wọn ò mú wọn pẹ̀lú ìbọn. Ṣùgbọ́n kinní kan tí mo fẹ́ kẹ́ mọ̀ tó dá yín lójú ni pé Chief Sunday Igboho bó ṣe wà yẹn ó lè wálé ní anytime tó bá wù kó tó padà síbi tó wà. Ọpẹ́ àkọ́kọ́ nìyẹn pé kì í ṣe ọmọ Fúlàní rándanrandan yẹn ló padà débẹ̀. Irú bí wọ́n ṣe wá sòkú ìyá wọn yẹn kò ní possible. Kò ní possible tó lórí burúkú ni àwọn wọn àti ẹ̀fẹ́ wọn àfẹ́ gbọ́ nǹkan kan ní because n tó wà ní máìdì wọn ni pé kí wọ́n wá jẹ wárùn kan gbalẹ̀ wá bá ṣe ń gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀lẹ̀ tí wọn ò dẹ̀ lè rí bẹ́ẹ̀. Báyìí ni mo ṣe tí mo fi mú ẹ̀rùn ìsìn jẹ. Ẹ̀rùn máa ń mú jura wọn lọ́mọ sọ fún yín pé ilẹ̀ Yorùbá èyí yọ̀yàn nínú òjò ó dìgbà tí ẹ̀rùn bá dé. So ẹ̀yin èèyàn mi ní rí jù báyìí lọ. Ẹ dákun ẹ jọ̀ọ́ gbogbo èèyàn tí ẹ bá lè ẹ bá mi àpí sí Tibetan ọ̀sánwó tìmí lẹ́yìn ojú òní tiwa. Mo dẹ̀ tún bẹ̀ ẹ̀yin èèyàn náà ẹ jọ̀ọ́ ẹ bá mi lọ sórí Sokoti TV. Ẹ bá mi subscribe sórí ilé. Ẹ bá mi máa like, ẹ bá mi máa love gbogbo ẹ̀ náà ló ní meaning sí studio wa yìí. Ẹ̀yin ọmọ ìyá mi gẹ́gẹ́ bí nǹkan tí mo ń bá yín sọ. Ṣé rí ọ̀nà tẹ́ ẹ lè gbà ràn mí lọ́wọ́ náà ni pé èmi náà máa ga. Kí YouTube yẹn máa lọ sókè. Ṣé mọ̀ pé mo sọ fún yín náà pé mo tún ti ní another one tí mo fẹ́ fi máa support eléyìí. Torí nǹkan tí mò ń ṣe lórí eléyìí mi ì fẹ́ kí nǹkan míì tó máa wá disturb ẹ̀ ń bí. Or kó jẹ́ pé nǹkan tí mò ń ṣe ń bí báyìí màá transfer ẹ̀ sórí the other one yẹn Sokoti channel yẹn wọ́n máa any moment from now wọ́n máa monetize ẹ̀. So bí n bá rí pé rò tí pọ̀ jù lórí ẹ̀ eléyìí tí mò ń ṣe yìí mo lè máa ṣe lórí ẹ̀ so that màá máa fi àwọn fídíò tuntun tí mo ṣe fẹ́ máa àwọn fíìmù tuntun tí mo ṣe fẹ́ máa ṣe láti máa dá ẹ̀yin èèyàn lára yá màá máa fi sórí eléyìí nítorí pé mo ti ní èrò díẹ̀ níbi eléyìí tí fẹ́ pé 25,000 subscriber whereas àwọn ẹgbẹ́ mi
wọn ò lo ohun tí mo lò tí wọ́n fi ní 70 80 100 500 700 mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà lè gbé mi débẹ̀ because bí ìfẹ́ yín bá ṣe ń tó náà ni màá máa tó nínú lórí YouTube mi méjèèjì yẹn Sokoti channel Sokoti TV ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ojú òní tì yín ẹ bá mi subscribe ẹ bá mi like ẹ bá mi love ẹ bá mi share ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àwọn tẹ́ ẹ bá share náà àwọn náà tún share ẹlòmíì ojú òní tì yín àní rí mọ́jú báyìí lọ ní òní èèyàn mọ́ kí yín mo dẹ̀ lù yín lọ́gọ̀ ẹnu pé ojú ọ̀fẹ́ ra